Mr. Gbade, won ba soro e gbo won okan yo ba le to won wa okay sugbon se mata yi leyin odun meta odun merin ari justice gba atori justice gba nile ejo atori omi amzat ni o ati gbade ni o adegoke'gbon ti mo ti ni o ta ba nrin agbodo ma we yi ni. These people can never forgive us. Even can't see my money, even can't buy one. There are people outside that are ready to do and undo. And when you want to come, can't sorry Facebook. See one courage reaching for your memes that. One can rest in peace, doesn't it? One to call rest in peace in advance, don't say if you were near. Once in the plant, never say no, or else you'll be back one. Ta ba pari gbogbo e tan afi ki Mr. Gbade o farase ko afi ki Mr. Gbade o se kini ko farase ko mo tonju yoku e le pe wa ta ma saraye ogbon ti ati oni te ba le ba ran wa lowo lori iyen leyin ore yin ele mi na nko Olorun sanu wa Mr. Gbade e je won mo yin oro ti Mr. Gbade wa fe soro lori oro photo te ri baba ti wa Mr. Femi Falana pelu en te ri photo won ta lo to na mo sa photo ama te nkan photo awon photo baba Falana ati Adegoke'S to pa Timothy anu ti won lo te ta te fe so kan olopa opa ni okay le mi so ba en mi gba emi mi o le so en en gba en mi gbe won ni platform mi ni ile ejo wa ile o wa ni ejo o si ile ejo ko si mo ta le so olopa olopa bro mi na en mi case yen o si ni ejo for now won ti assign won si be ile ejo no adi continue labuja en gba so shun ah won o si won le ti bere ko si wa le ejo o wa ba ya le so anything bayi mama to ba ti wole ejo pada la le so ra a ma so no oni ba ti ma so oni ba ti so na mo si re Ah. Ta Gbade baba. Awon eyan ni baba Femi Falana. Awon ati Adedoyin. Won ni won ti je gba kan gba, won ti jawo pawo. Won ni ah kesi yo se kini o. Enikan ba ni ori yo, enikan ti ti bu mi gan pe emi defend won. Eh emi ori na dada ni, emi o mo ti o sele. Enikan ni kun lo ta gba human rights lawyer, ta lo gba criminal lawyer. Pe won sa sorisirisi pe aleri justice mo pelu ta ri e o e ja emi si bo ta mo sa won oro kan e so pe ro mo pa e so ti na fun mo le je baba pe ki en tun soro lori oro yen na because e ti so proper lori e na ko na mo ki gbo omo Nigeria en ti e wo wa fe le gbo wa te wa ni Nigeria se de wa ni abroad na so mo appreciate concern yin effort yin support yin so far. So anyway, on behalf of the family of Timothy Adegoke, oni mo se dupe, mo de dupe ni owo gbogbo yin. Eh se gan. Lori nkan ti e bere yen baba. Loto bi ose mi lo seyin, mo foto baba Falana ati Adegoke'S yin won ya won bi jade. Se mo. Iyan o surprise mi. Reason ni pe ka to di pe agba baba Falana, kesi lati wa lati November lati fa. November 6 lati fa oro yibo. Di bata wa yi. Ko to di pe agba baba Falana ko si picture ni ta. Bàtà wá gbé bàbá ni wọn wá gbé síta àwọn ìgbé sáyé léyìí àwọn ọ̀tá dẹ̀ mi àwọn Adedoyin ló gbé síta ṣé mo ó gba àwọn kan surprise mi gba tí Adedoyin wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lábújá ṣé mo ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ mẹ́rin mi gan pé ṣókí ní rẹ̀ àti wá lóhun tó wá sùn bàbá orí yọmí òun sùn fàlájì orí yọmí òun sí court anyway àwọn àwọn àdàkan family ẹ̀ ló ń ṣe yẹn ẹ̀ lọ́yẹ̀ wọ́n ṣàmà jẹun ṣe lẹ́yìn pé ọjọ́ lọ́yà Adedoyin ti gba ṣẹ́kàn gbẹ̀ yìí ó dẹ̀ wà ilé ìṣẹ́kò ní Gbade mọ́ o de si abo lo kan si olowoje o ma de mo na ni so it is well eh gbogbo oro si lo lori photo ti baba ya pelu Adedoyin baba o de ya pelu Adedoyin e ma ni lo ba yen se mo pe awon criminal awon orise bi yen won ma wa miss lati ba won ya photo baba Alaji e mo gbogbo ra ki mo ran ti show kan te se you say something like that push le say no ri pe lo si bi kan ẹnì kan bá yá fótó o wá fẹ lọ gbé síbi kan wọn dẹ ti pè yín ẹni criminal ni o wọn fẹ máa fi 419 ni o mẹtẹ n bọ gbé ẹdẹ heart fast lórí ẹ
exactly no ni o oro baba Falana ati usualist Adedoyin lo se sele exactly se mo ade ti se lori ade ti fun loko o ko tutu manu usualist Adedoyin ni loko don to do ni usualist Adedoyin Rahman no se mo awon Rahman Adedoyin family no bi bo so en jade so I not be jade lati fi distract attention awon eyan te ah abi baba se mo nkan ti mo ri soro yen ko to ni pe won fa fi dije laarin our family pelu eyin pelu baba sile ni that's the point mo ri be yen won fa fi dije sile won fa ke baba tun won won ba baba won awu pa won baba e ma pa won ma ran le won won fa fi dije sile pe ko ba ke ba le binu pe ka so nkan ti o da ka baba ja ke ba le binu dominate ke ba lawon o se ke se mo so nkan ti won ta is like so ni but thank God making your yahoo to pelu yin ka wa go lose carlos interest lori baba ka wa mo se balabala ki bet bi bet ero ki ti won gbe won bomi ti won to do joro ru gbo plan won niyan do ko de ri be with God we stand with our father no we stand with lajori yo mi am sad we stand with you guys outside there we stand eh mo so ni pe pelu our father no pelu ori yo mi am sad pelu eyin ti e mo wa se de nbe wa te wa concern about this case o mo pe ntayo dodo which is justice o ma prevail lagba lo olorun oba e ma je ki photo yen abi aworo yen ko kairo e ma je ki yan bomi tutu wa lokan no retreat no surrender ni ko si kan ti o ma sele I don't ti mo pe awon agba ma so pe en to ba he gbin ani ohun he gbin ni owo ero ni igbe ti won de mu o mo pe owo ele lo yin ohun wa o mo pe won aju so mi gbona ni Adedoyin si omi gbona ati awon agba won ti mo omi gbona ni aju won si ba e ba so omi gbona ile yi ko le ye so ade ma pa o ma kuna ni ati awon emi wa o sure because won lo pa timothy eh lekeji mo ki gbo yin le kan si eh fun kan sa yin because ayun pe mi gan mi le ma daruko ko e po gan lati abroad ni lati nigeria ni o mo se gbade won le sick abule wa pada ra yin ba lo se je lo se le kankan eh mo dupe awon kan wa je mi le pick up te pe won message na ni je mo eh mo dupe pe olorun ti n gba gbogbo o le ma gba jale na ni eh ko ni re wa ko de ni su wa ko de ni re na ko ni su e na fun atileyin te fun wa so I appreciate o so I appreciate o so I don't know what to say mi mo mo fe so abi mo fe soro yen a sa dupe ni oruko ibidile patapata oruko olomi amzat wa mu ope wa le dupe lowo yin eh lemi kan ti baba so eh ni agba lowo olorun oba idaju odo yen a ma gba a ba de gba ton e ba won ton leyan because won ti go far gan won je pa won ti fo be mi ti mo gbo so o so pa mi labuja o ti n pa ro mo mi labuja ipe ota mi ma ku ni le so pe o ni ota mi o lo ma ku so won lo le balawo won lo le yalawo won lo de mo pe won ni ri wa mu ni ola olorun ola won tun ni le ati ola yin na ti en wu wa ti en do wa ti en gba dura fun wa se pe adura ti en gba fun wa o le gba awon tun gba dura fun awon awon oba isere mi ada won le ni gba so bi gboran lo ma ko da won tutu ni o ma ko da wa so bo se ma je niyan se mo pe eyan ti o ba se da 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 eh o wa ni bible na remember kankan remember pelu mi a so fo olukuluku keke bi ise owo re o wa ninu alquran na be mi o fe ma faya yen ko ma pe a mo tun mo alquran ni o wa nese o wa nese fa na be mi fe ma ke se fa yen ko ma pe a le abala oni mi ni so christian ni mi so mo pe lagbara ran ba olorun fun ja fun wa a ma ja fun wa lo mi fi wa sile so mo ki mo le dupe o mo dupe o e lo fokan bale ba Falana won ti handle case won ti gba lo won ti se lo aba de en sise lori e every day na ba npe won fun an update very soon like large you know aba we ma mzat ma je ke mo ojo ti court ba ma je oni pe mo mi wa so fun yin ba ti court ba ma je nta le ma se boya ife ni o ta bu se go ni gbe na je ki ya mo ba ba twa siko o wa ki o a dupe pupo lowo yin e ma fwa sile o awon iban ti ejo ba ton ni ti kino ba ton laso je tan le kono because the offense is justice e ma ko re wa ko ni re wa o ba ti o de ti re yen ko ni re mi na ba ti o de ti re wa alaji oni ma so ko ni re yen na e gba lo ba ko ni re wa adura yin
o wa very very important bi o se ngba fun wa e ma kun na gba fun wa se gbo mo bi ni agba lo ran ba didun ni o so ma so just six ti a reti ti a expect a ma gba ni agba lo ran ba a ma gba aram ti ya o ko se mimo okuta fi share o ti okuta mi ni share mo loruko Jesu so mi ni share o because okuta fi share mi ni share mo ba e gba lo ti so na baba ti so so ma to ba ko to wa ma je a ma so ri phone at awon eyan wa ti bi pe bo se ka na sa lo si oko kan ni ife na ni tabi bi kan ni a sa do won tun sa lo fe ni possible ma se ri wa tin ba sa ko lo wa mo sa lo si place kan ni fe won le ma mo pe be mo wa so lo wa pa mo se pe o ba tun se ru yen a ko Nigeria.